báwo ni circular road tó ń ṣe nílùú Ìbàdàn ṣe dà ọ̀pọ̀lọpọ̀ sínú ìdààmú. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tó nílé di aláìní lórí. Ó gbomijó lójú èèyàn, ọ̀pọ̀lọpọ̀ òbí dẹ̀ ti da lárìn kiri. Ó mà ṣe o, ní ìgbà tí mo gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí omi ń jábọ́ lójú mi ní wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ wípé ẹ̀yin elétí ọ̀fẹ́ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wò wípé ọ̀nà tó máa mú ìdẹ̀rùn bá àwọn tó ń rìnrìn àjò ní kó ṣe circular road yìí. Kẹ̀dẹ̀ tó mọ̀ pé circular road yìí ti wà nínú àkọsílẹ̀ ní ọjọ́ tó pẹ́. Nǹkan tí gbogbo èèyàn mọ̀ wípé ó máa ṣẹlẹ̀ nìyẹn bó pẹ́ bóyá. Àmọ́ ọkàn gbogbo èèyàn sì ń bẹ̀ wọ́n rò wípé kì í ṣe ọdún yìí. Bóyá ọdún mẹ́wàá tó ń bọ̀ gbogbo àwọn olùgbé bíbà yìí ń sunkún wọ́n sì ń bẹ ìjọba wípé ìjọba jọ̀ọ́ sún ọjọ́ yìí síwájú. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀, ọ̀nà yìí jẹ́ àwọn ọ̀nà gbòógì kan tó jẹ́ wípé ó já sí ìlú kan tó dẹ̀ jẹ́ kí ìrìn àjò yá. Àmọ́ ta la máa fi ẹ̀bi fún? Ṣé ìjọba tó fẹ́ jẹ́ kí ìrìn àjò gbogbo àwọn ènìyàn tó ń rìnrìn ní ojú pópó kó yá ni, àbí àwọn aráàlú tó ń sọkún wípé ìjọba ti wọlé ọ̀wọ́n? Àta ló ní ẹ̀bi nínú àwọn méjèèjì? Kí n má bàa gbàgbé, ẹ jẹ́ n sáré rán yín létí ọ̀rọ̀ kan. Tí ẹ bá fẹ́ ra lẹ̀, ṣe àyẹ̀wò ilẹ̀ náà fínífíní, nǹkan má bàa tẹ acquisition land fún yín àbí ilẹ̀ ìjọba. Ẹ má jẹ́ kó ta ilẹ̀ power line fún yín o, àbí ilẹ̀ tí wọ́n sọ wípé èyí títí gba bíbà ìkọjá ní ọjọ́ iwájú. Wọ́n má bàa máa sọ fún yín wípé ẹ rà kò sí nǹkan tí ó máa ṣẹlẹ̀, kó má bàa dẹ́ pé ìgbà tí arúgbó tẹ́ ti dàgbà tẹ́ ti darúgbó lọ́mọ ẹ̀ṣẹ̀ṣẹ̀ gbé katakata wá fi wọlé dànù. A ò ní ní àrùn rọpárọsẹ̀ lọ́jọ́ ogbó. Kẹ́ ẹ tó ra lé kàbí kẹ́ ẹ ra lẹ̀, ẹ ṣe ìwádìí yín fínífíní o. Ìjọba ẹ̀yin náà ẹ jèbù rẹ̀, ẹ ṣe ìrànlọ́wọ́ fún àwọn tọ́rọ̀ kàn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ kan bẹ̀, kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́ ní ọjọ́ iwájú àti ní ọjọ́ iwájú tó ń bọ̀. Ẹ̀yin tí kìíní sì ṣẹlẹ̀ sí, mo gbàdúrà fún yín pé Ọlọ́run á fòfò rẹ̀ mí. Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde fún yín níbi tí ẹ ò rò kàn sí. Ìrànlọ́wọ́ tó kọjá òye ẹ̀dá ó máa dìde fún yín lágbára Ọlọ́run. Ìyẹn létí ọ̀fẹ́ wá ẹ bá mi pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí. Ta ló ní ẹ̀bi? Ṣé ìjọba ló ní ẹ̀bi ni, àti àbí àwọn tó kọ́lé sí abẹ́ bíbà yìí ló ní ẹ̀bi? Ṣé àwọn tó kọ́lé sí ọ̀nà yìí ló ní ẹ̀bi ni, àbí ìjọba ló ní ẹ̀bi? Ẹ̀yin létí ọ̀fẹ́ bá wa dáhùn sí i. Ẹ jẹ́ ká jọ pẹ̀kẹ́lu ká mọ ẹni tó ní ẹ̀bi, nítorí pé bí a ṣe ń kọ́ àwọn kan rọ́gbọ́n kan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fọgbọ́n kọ́ra wa kí a lè yára wa lọ́gbọ́n, kí oníkálukú wa náit lè di ọlọ́gbọ́n. All the circular road. It is too much. You are destroyed everywhere. Oh man.